Ọba tó bá ti wá tó tó láti 2019 tá a tún fi bára wa ní 2020 láyò òun ta láàfíà. Adúpẹ́ adúpẹ́ pé òkun fẹ́lẹ́dùà tó mú mi rí yín láyò àtà láàfíà tó sì lẹ́yìn náà rí mi inú ọdún tuntun yìí. A ríra wa pẹ́pẹ́pẹ́ à sì ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ìran ọ̀bẹ níbẹ̀ṣú ìran àtẹ́lẹsẹ̀ a máa yẹ̀ náà. Àtẹ̀mí àtẹ̀yìn o nǹkan kan burúkan ni ní wàá ṣe lọ́dún tuntun tá a wà yìí. Ẹjẹ́ àṣẹ kábíyèsí fún bàbá o. Ó wẹlédùà nínú àánú rẹ̀ báyìí ló gbé wa kalẹ̀ sórí ètò ẹfunra tó ní ká ẹ máa jẹ̀gbádùn wa gbogbo ògbà gbogbo àkókò tó jẹ́ pé tó bá ti di alẹ́ ọjọ́ Àìkú níléeṣẹ́ alálùbáríkà ABN TV channel tá a wà ní Houston ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà pé kẹ́ ẹ máa gbádùn wa. Adúpẹ́ o, kì í ṣagbára wa nítorí pé kì í ṣe pàtàkì agbára kẹ́nikẹ́ni ó lọ́ba ṣògo ṣùgbọ́n nítorí agbára elédùà fúnra rẹ̀ tó sọ̀kalẹ̀ lé wa lórí pé táwo máa lọ ká máa bọ̀. Lọ́dún tó kọjá lórí ètò ẹfunra sẹ́rẹ̀ gbàgbé tá ń gbé nǹkan kan yẹ̀wò jẹ́yìn èèyàn wá ń bi mí pọ́lá olú ọmọ adúrọ́jà nǹkan tó ń ṣàlàyé yìí ọmọ lágbára kọ tá ń sọ̀rọ̀ nípa wòlíì àáfáà Babátúndé Samuel nílùú Àkúrẹ́ sẹ́rẹ̀ gbàgbé tí mò ń sọ nípa sọtítóbi rẹ̀ ìyún òun lè jọsìn tí wọ́n sọ pé wọ́n ti wọ́ ọmọ ọdún kan ó lé díẹ̀ tì tí wọ́n sọ pé olùṣọ́ àgùntàn ni táwọn kan jiyàn pé kìí ṣe olùṣọ́ àgùntàn táwọn kan ti lọ dáná sun ilé ìjọsìn ọ̀hún tó sì di rántó. Nígbà náà lọ́run tí mo sọ pé nǹkan tójú wa ń rí nǹkan tá à ń dojú kọ rèé tí mo ní wọn na àwọn oníròyìn lọ́jọ́ náà lọ́run nílùú Àkúrẹ́ tí mo lórí wa ló kó wa yọ. Mo ní ìgbádùn tí yín ìdùnnú tí wà ìdùnnú tí wà ní ìgbádùn tí yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ elédùà látòkè látọ̀dọ̀ ọ̀gá olùdásílẹ̀ iléeṣẹ́ lórí DG wa dáwà tá à ń tẹ̀lé wọn lẹ́yìn àtàwọn ọ̀gá lọ́gàá iléeṣẹ́ tá a wà yìí pé àní wálẹ̀ láti elédùà. Ẹ sàmí wìtiwìti o, ẹ mọ̀ jẹ́ wọn àtàn lórí ètò ẹ̀fúnra náà lẹ́wà bẹ́yìn bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Nǹkan kan wà táàjọ gbé yẹ̀wò lọ́dún yìí. Ẹ mọ̀ pé lọ́dún tó kọjá asámbà máa ń mú àwọn ìrírí ìwọ̀n tó yẹ ká jọ fi funra ńlé ayé a máa mú wa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ sì máa ń pè wá bẹ́ni pé àròsọ ni tàbí pé a kàn dúró bì kan là ń dà á kọ. Iléeṣẹ́ ABN TV ẹlù wá lọ̀gbọ̀ ẹnu kẹ́sì yìn wá kẹ́ dúpẹ́ nítorí pé lédu à ń tì wá lẹ́yìn gbogbo ìgbà táwa bá fẹ́ wẹ́ ètò tá a ṣe tó jẹ́ ẹ̀fúnra á tọ pinpin rẹ̀ ni. Ibi tí ṣẹlẹ̀ wọn ti ṣẹlẹ̀ torí ìbàlórúkọ jẹ́ tàbí àwọn ìpèníjà tá a máa ń dojú kọ lẹ́yìn ìgbà tá a bá mẹ́fúnra fún yín wá. Mo làwa ẹ̀ ṣe sábà máa ń fi àwòrán ọ̀hún hàn tàbí ibi tí ṣẹlẹ̀ wọn ti ṣẹlẹ̀ ṣùgbọ́n a ti wá lọ bá àwọn ọ̀gá lẹ́lẹ́ kàǹkan iléeṣẹ́ tá a wà yìí a sì tún ti pọ̀ sókè rajà wípé a máa mú wa fún yín ní ẹ̀kọ́ kan tẹ́ sì máa rí wò nígbà tá à ń gbé wò tí mo sọ pé ń bo ni ká sá sí ṣe é gbà wípé a gbọ́rọ̀ lẹ́nu ìyá tó yẹ kọ́mọ rẹ̀ sọnù ìyá agbóòdìire ẹ agbọ́ ṣe é gbàgbé ìyá ọkọ rẹ̀ a gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ọkọ rẹ̀ a gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ gbogbo ilé ìjọsìn tó ti ṣẹlẹ̀ àfihàn yìí. Ohun tá àjọ gbéyẹ̀wò lọ́dún tuntun fún tìtò ní òun ni wípé a máa gbogbo bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀ láàmú àmú wa fún yín a sì pàbí ayọ̀ bìdún ilé ìta àgbè wí lónìí. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín wọ́n ní àdúrà nígbà agbára kókó tó di pá máa bẹ́tò yìí lọ. Àwa lọ́nà lọ́wọ́ àtẹ̀mí àtẹ̀yìn àìníra máa yí lára. Ìjìlẹ̀ ẹ̀ṣẹ̀ tí màá ṣe máa kàn mí ṣe bí wọ́n ló sọ pé wà fi ṣúgà sínú màì tí gbogbo ilẹ̀kùn tí mo bá kàn án lọ́run jẹ́ ó sì kàn máa gbọ́ orin mi láti Èkó dèlú Yankí ẹ̀ lọ́ba ní tálíkà ò lè rówó náà ẹ̀ mi always dey tell them I be number one ẹ̀ you no matter the place where you come from ẹ̀ àgbòlé Ìkòròdú àwọn kan sórí ẹ̀ má sórí ẹ̀ ó dá mi lójú má sórí ẹ̀ orí mi gbé mi débi. Yeah.
moto kilu iya mi madu o so mi ni doyin so la toro mo pe mo ladu emi yo wa sise ki se de bi ti ma lagu ise kekere ti mo ma se oluwa jo fagun le oluwa gbe mi de bi ma lo cause me always thinking of tomorrow waiting go be my tomorrow Nobody tell you how they run, eh. Me always they tell them I be number one, eh. It no matter the place where you come from, eh. I go lay you for a room, I won't come shorty, my shorty, eh. Oh, that me love you, my shorty, eh. Oh, me pay me, baby, baby, my shorty, they kill it. Every show, my music making them to joke. Or I'm lost, I'll kill it, oh, the TV, until you're ready to. Tell me what is not, then I prove to you that there is more to this music shit that you don't know, my nigga. You a boy, mo logo, Jerry, be mo logo. One in one logo, one day mo pay, one day domo. You call yourself a king, wait for Jeff to come London. I got a million couple of things we want to talk, oh. Nobody tell you how they run, oh, eh. Me always they tell them I be number one, eh. It no matter the place where you come from, eh. I go lay you go road, I won't come shorty, eh. My shorty, oh, oh, that me love you, my shorty, eh. Oh, did me pay me, baby, baby, my shorty. Oh, no, daddy, G, yes, yes, see, man, she ma come, me, she be wallow, so we wa fi sugar, see, no, mighty. But boy, he let, continue, mo, back, on, long, Joshu. Come, my boy, me, lati, ye, go, de, lu, Yankee, eh. Don't ban it, all, you, call, de, ro, no, eh. Me, always, they tell them, I be number one, eh. No matter the place where you come from, me I go lay you for a do I won't come shorty. Oluwa gbe mi de bi ma lo, eh. Cause me always thinking of tomorrow, eh. Waiting go be my tomorrow, eh. Tomorrow, eh. Oh. Ekaabo lori eto efunra lewa. Mo ma so fun yin pe paso funra pasaja na ajo funra ayaje. Eje mo pe bo ni Yoruba funra o le ni oko. Be ya ye ba ti mo ba ti se nko bage bage ti si la si so po re ibi akere gbe aye ba dorun ko lo ye ka ti fokun si o agbaro ojo ko so pun onile onile ni oni ngba fun nile ibi te wa ise funra sa mo so fun yin pe ke ma funra tori aye mo gba ki gbogbo owo ma funra e mo ja ma funra ba ba funra lo ye ka ro ma fun ni e ja dupe lowo ile ise igbe TV channel won ba ni o sin ni Texas lori ile America bẹ́yìn bá fẹ́ jẹ́ káwọn èèyàn wa nílé kan máa rí wa wò bó bá jẹ́ YouTube ni wọ́n ń lò ẹni kí wọ́n tẹ ABN TV wọ́n fún lálàfo kí wọ́n wá tẹ USA kí wọ́n tẹ̀ mọ́lẹ̀ ní YouTube wọ́n máa wò wá tó bá sì jẹ́ pé Facebook làwọn èèyàn yìí ń lò ẹni kan tẹ ABN TV wọ́n fún lálàfo kí wọ́n wá tẹ Houston níbi tá a wà wọ́n máa wò wá ketekete ni ẹ mọ̀ yẹn tàn yín ẹ fúnra tá a gbé yẹ̀ wò látọ̀sẹ̀ lọ ni mo pè ní àṣejẹ́ ẹni kí ni mo pè àṣejẹ́ ni ẹ̀yin olóyìnbó máa ń pè kí nìkan ní kọ̀ǹkọ̀sán àbí mo purọ́ àṣejẹ́ kí ni iṣẹ́ tàṣejẹ́ ń ṣe lára gan ta lásàṣejẹ́ ọ̀hún fún mo mọ̀ pé tọ́dún tuntun ṣe bẹ̀rẹ̀ yìí gbogbo wa láàmà sáré pa afẹ́ là afẹ́ lu gbogbo wa lá sáré ká lè jẹ́ nìyàn kẹlòmíì lè jẹ́ nìyàn ilé ayé sì ṣe kó ti jẹ èèyàn irú ọ̀sẹ̀ wo la fún yín tẹ̀ fi ń rẹ̀ ṣé kìí ṣe pé ẹ ti jèèyàn nìkan tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ bá gbọ́ ohun tá a jọ gbẹ́ pé ẹ ò lálẹ́ tòní ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe bẹ́ẹ̀ rìnrìn àjò kan tí ò mọ̀ tá a bá sọ pé nìkan jèèyàn rí yóò sọ pé òun ẹran èèyàn kí lòun ò ti ṣe é ṣé wọn àti sára èèyàn dẹrẹ ewúrẹ́ mọ̀ yín lọ́wọ́ nìkan àwọn kan tún wá wà níbi tí wọn bá ti ń ṣe àpèjẹ wọn ò tún lọ bá wọn ṣe àpèjẹ àpèjẹ bẹ wọn ní mọ pé àṣejẹ ni wọn jẹ ẹlòmíì fúnra rẹ ló kanlẹ bẹẹbẹ fún àṣejẹ pé kò ó lè lówó kò ó lè là kò ó lè lu ẹsẹ yìí ń ní àwọn kan tiẹ wá wà wọn àṣárí ọlà ń ti wọn wọn kàn rí mọ pé wọn pe àpèjẹ nìkan ló di àṣejẹ mọ wọn lọwọ ẹlòmíì wà wọn ti ẹfun ní nǹkan kan ni pé dákun gbà àfiránṣẹ́ sí ọ láti ìlú ibì kan délùú ibì kan lórílẹ̀èdè ibi tẹ́ ẹ wà ẹ ẹ sì mọ nǹkan tí wà ń bẹ̀ kí ni wọ́n fi pinlẹ̀ rẹ̀ apá abo gan ni wọ́n ti ṣàkànṣe àwọn àkànṣe sí ètò kan tí wọ́n fi ránṣẹ́ sí yín nígbà tó bá sì bẹ̀rẹ̀ sí yóò ń tàn lẹ́nu kò ní mọ̀
Hey, ọlọ o ni ja si rin tomo tomo tebi tara tile tile oruko temi o yi pada o mo yin aburo yin ololufe yin le mi ola oruko temi je aluja baba to bi mi lo mo lode ijesa WWIP World Vice President Abubo Oloye titun bi ile baba masa o ni ofa bi ko lo yin lo so pe gbogbo le kile se ba wa je ma funra wole obo te to takan obo ti ta pupo ni ile ise mu imaworan ABN TV channel sisi agbekale eto won yi te ma je gbadun re ni gbogbo gba efura lalale ojo aiko sunday lago mokanla ale ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadun eto na imisi presenter WWIP BAW ola oluwa duroja fun ekunrere alaye e le pe olootu soju opo yi +234 8136 644 886 le kan si +234 8136 644 886 e le kan si won ni YouTube ABN TV USA tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ede Yoruba ati iriri aye e mama to foniru o foniru o e kaabo lori eto efura na le ma wa o fefo o dagbere fawon obi re nle ewe ngba ti o pe owo labi omade eko to je orekunrin re ipinyan osun lo ni ko ma bo ka mo ti pade le to dagbere lati mu we kun lo Lagos State University ni ojo leko ipinyan osun lo ma doriko irinwo leyin na ni o gbera lati ko o npo npin le osun won bere si pera won lori ero bani soro hello owo na bi ololufe mi mo mo ti wa lona ipinle osun mo mo lori ko ta won obi re osi mo omo odun 22 years o le pinle osun no to hello lo ba pe so lo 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 po lo wa npinle osun iko yi le nko ma bo ma bo nko yi ile ololufe mi dali fefo omo ladele o na gbera o di ko yi ile ki lo to ni ko wa se ko yi ile gan oni lodo egbon baba nkan tin be ko yi ile mo be je ki fefo o mo bi fefo ti de ko yi ile ile ijo se kan lo ti lo boko re irun to pe lafe sona re ti o mo pe asiku pani eyan ni ile ijọsin ni won pe ni solution chapel ni ko yi ile be ba de pin ni osun be de ko yi ile ele n lo si solution chapel nigba to de solution chapel ni o ni ijọsin te mu o lori ero bani soro yin e ri bi le ijọsin ni seri nigba to de be to de solution chapel solution chapel na le mu o yi o e rawon eyan ngba to debe do to fefo to tirin lati muwe tawon obi re ro ko ti lo lewe nla su Lagos State University to de ko yi o ti re lo ba ti so fun owo labi omo ade eko to pera re lafe so na re pe oun fe reju die o oni kan si ni ko wole ijosin oun ko lo reju ngba to de le ijosin ki lo n to sele ẹyin kọ ìsẹ ti sùn owó labi ọmọ adé ẹkọ odó ló gbé báyìí tó sì wo mọ fẹfọ lórí gbà ẹni tójú òun lójú ikú fẹfọ bá juwọ wítíwítíwítíwítí ojúṣe wítíwítíwítí ó sì nà wọn lọmọ tá a rògbó ti lọ iléèwé bó sì jọ́nà ń pè nù o nígbà tó jọ́nà ń pè ẹni tí owó labi ọmọ adé ẹ̀kọ́ sọ pé ó jẹ́ gbọ́n bàbá àwọn olùṣọ́ àgùntàn kan ni tí ń ṣiṣẹ́ bíi olùṣọ́ àgùntàn tí ń ṣi bẹ́ẹ̀ bí ni wọ́n gbẹ́ kànga kékeré kan lè jọ sìn ọ̀hún wọ́n sì bo fẹ́fọ̀ ọmọ ládélé olùṣọ́ àgùntàn ládélé táwọn òbí rẹ̀ ń gbé mòwe tó ti yan mòwe ńlú èkó
to wa bayan ipinle osun te ba wo bi to lo yi agbegbe kan ipinle osun le wo yi o ngba to de be lo oto to de be ti won si wo nkan ma lori oluso agutan to ni solution sapu inu won pe ni Segun Philip Segun Philip ati owo la bi o ma de eko kia kia won ti gbe kanga kan wu lagbegbe ile ijosin ohun won si bo fefo omo ladele oluso agutan ladele ti won gbe muwe won bo ngba ti won bo mole ki lo n to wa sele gan ẹjẹ mọ pe orilẹede Nàìjíríà báwọn èèyàn ti ń pariwo pé ẹ̀rọ ayélujára kó ṣe fáwọn ìjàmbá kọ̀ọ̀kan lóníṣẹ́ ti ń ṣe ìpè tí wọ́n jọ pera wọn gbẹ̀yìn wọ́n ta ló ń gbà tán ń wá fẹ́fọ̀ ọmọ ládélé ní mòwe wọ́n wá rò pé ta ló pè gbẹ̀yìn kí ló ń tẹ́jọ sọ gbẹ̀yìn níbẹ̀ ni wọ́n ti mú ohun ọ̀rẹ́kùnrin rẹ̀ yìí wọ́n sì wá lọ wọ́n sì bá nígbà tí ó jẹ́ kò mọ òkun ìyà tó fi ojú wíta òfin ó jẹ́wọ́ ó mú wọn o wọ́n sì jọ gba solution sapu lọ ní kò yí ilé ìpínlẹ̀ ọ̀sun wọ́n débẹ̀ ọ̀rọ̀ mọ̀ wá di tọlọ́pàá ẹ má jẹ́ tàn yín iléeṣẹ́ ẹ̀bẹ̀ tv amòye ojú gbangba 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 sọ́gun ọlọ́pàá kọmíṣánná pólíìsì nípínlẹ̀ ọ̀sun ńgbà tá a dọ́dọ̀ kọmíṣánná ọ̀gá ọlọ́pàá pátápátá ìpínlẹ̀ ọ̀sun Johnson Babatunde Kokumọ tí wọ́n pè ní JP Kokumọ Johnson Babatunde Kokumọ ọ̀gá ọlọ́pàá ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn kó tó di páàdà gbére lórí ètò ẹ̀fúnra fúnta lẹ́ẹ̀tò ni Johnson Babatunde Kokumọ kọmíṣánná pólíìsì wọ́n sọ̀rọ̀ agbègbè ilé ìjọsìn yìí la sì ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ẹ làwọn ọlọ́pàá tí wọ́n yí ilé ìjọsìn yìí ká ní kò yí ilé ìpínlẹ̀ ọ̀sùn lọ̀rọ̀ yìí ti sẹ́lẹ̀ o ẹja gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá ìlédè gẹ̀ẹ́sì ètò ẹ̀fúnráńfẹ̀ sọ̀rọ̀ wájú. That there was a gruesome murder of a student, a final year student of Lagos State University. The killing had been traced to Ikoyile here, and it became imperative on our part to be here in furtherance of investigation. Ogun State Police Command commenced the investigations, and we have actually stopped from where Ogun State Police Command had stopped, bringing in our homicide experts for purpose of exhumation in furtherance of police investigative actions. We as law enforcement agents will not fold our arms and watch lawless citizens taking laws into their hands, destroying other people's lives, killing, outright killing. Killing of a human being is unlawful. It remains unlawful and it cannot be tolerated in any society. That is why we are here to see that we do the needful by way of investigation with a view to prosecuting the suspects. Okay. We will not do anything that will make the police to violate the rights of citizens. We have been informed right here that we have a number of churches within this community. It is our own responsibility to conduct our investigations. What we are doing is intelligence-led policing driven by community needs. So if the community as a whole is coming to make us to know that they are no longer comfortable with the number of churches within or the caliber of people running such churches, then it becomes our own responsibility to conduct investigation about their activities and put them in check. The incident is quite sad, no doubt. My advice is that parents have a lot of role to play. We have a number of school children. We have a number of them, undergraduates, postgraduate students, undergraduate, secondary, primary. The parents owe them the responsibility of ensuring that apart from their academic pursuit in schools, the parents should equally see their moral training.
so that it is only where there is concurrence of moral training and intellectual that can be of good service to the entire society. So the advice is that parents should advise children their words. They should equally see to the peer group that their children keep. Friends really matter. You don't just allow your child to keep friends. You do not know their background. You don't know anything about their moral uprightness. So it is very, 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 very important. So intellectual pursuit should not just be the sole aim of parents. Developing the children morally too is very, very germane. We commiserate with the family, the Daly family, for the untimely death of their daughter. This is somebody they had expected with time will grow up to become a graduate and will become useful to the entire Nigerian nation. So we commiserate with them, and our prayer is God Almighty will console them and repose the soul of the departed. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ o. Lẹ́nu kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀sun, Johnson Babatunde Kòkúmọ́jẹbí Kòkúmọ́mú máa ń pe bàbá. Wọ́n sọ̀rọ̀, wọ́n sì gba àwọn obìnrin wá yànjú, wọ́n sì gba àwọn òbí yànjú. Bí ẹ jẹ́ sọ́ra kẹ́ ẹ fúnra o, bá a ti ń ké lórí ètò ẹ fúnra yìí. Ẹ mọ̀ máa dáwọ̀ ọmọdé lè wé mọ̀, ẹ máa yọjú sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin ọmọ náà oníyà ní òjé lè tójú o. Wọ́n sì lóró nígbà tá a fọ̀rọ̀ wá olùṣọ́ àgùntàn. Ọládélé bàbá Afẹ́fọ̀ lẹ́nu wò, wọn lọmọ ìjà pápá pọ̀, ó jẹ́ fáfá pọ̀, ó sì pẹ́ káwọn ó tó rí bí. Ìdí tá a fi pètò igan láṣẹ jẹ, ìyún ẹfunra tòní tá a fi pè láṣẹ jẹ, ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́gbọ̀ ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá owó labí. Ìyún mọ̀mọ́ tó bí ọmọkùnrin tó wó olómọ́ olólùfẹ́ rẹ̀ lórí tí wọ́n fẹ́ fi ṣàṣejẹ. Kí ni ìdí tí wọ́n fẹ́ fi ṣàṣejẹ gan? Ìpàdé lọ̀sẹ̀ tó ń bọ̀. Kí ni ìdí tó fi jẹ́ pé òun àti olùṣọ́ àgùntàn tó ni Solution Sharp tí wọ́n pè ní Segun Philip níbo gan ni wọ́n ti pàdé? Ẹ̀gbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, kí lòró gbà wọn kí wọ́n tó pa Afẹ́fọ̀ kan fi dáhùn òbí rẹ̀ lára? Ẹ̀gbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀, ìgbàlódé tún di àsìkò kan náà ní déédéé ìjọ kan náà lọ́sẹ̀ tó ń bọ̀, tẹ́tù máa gbádùn ètò ẹ̀ fúnra nílé iṣẹ́ ABN TV Channel News Team ní Texas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Orúkọ tèmi ò yípadà, ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi. Ọlá Olúwa lórúkọ tèmi jẹ́ Adójà Bàbá tó bí mi lọ́mọ. WWIP World Nigerian Presenter àwòrán olóyè tuntun bí èdè Olúwa Bámẹ́sà Wúnà Fábíkà ló sọ pé gbogbo ilẹ̀ ìbílẹ̀ tẹ bá wà ẹ̀jẹ̀ máa fura. Yorùbá ti bá mi ṣe o, ìka ayé fẹ́lẹ́. Ọjà ẹ mú ẹ. Dr. Group on the beat. All right now. Tí ó bá ti bá mi ṣe lèmi o, àyà máa wí nà. Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn. Ebùgbé díkẹ́ dán àṣà mi o, I go dey jubilate. It don better my life o, I go dey celebrate. Tí ó bá ti bá mi ṣe lèmi o, àyà máa wí nà. Ó ti fún mi lọ́rọ̀ sọ lójú ẹlẹ́gàn. Ebùgbé díkẹ́ dán àṣà mi o,
glory God.